wá Gbemi o. Ayan wá Gbemi o. Kí lówó kí n bímọ. Ayan wá Gbemi o. Ayangalu ọ̀sán ńlá tí mú ní gbowó jáde lọ́wọ́ àwọn. Irúnmọlẹ̀ tí mú ní wọ òróró ọlọ́jà mẹ́ndínlógún o. Òkú ewúrẹ́ tí fọ̀hún bí èèyàn. Ayan wá Gbemi o. Ayan wá Gbemi o. Kíkọ́lé kíralẹ̀. Ayan wá Gbemi o. Ayangalu lé àsọ̀rọ̀ gi. Ọ̀sán ni mo yàn ń wo yàn kú, ọ̀sán ni mo yàn ń wo yàn rò. Akin nílé akin lóko. Ó dúró pọ́n, ó dúró pọ́n, ó dúró bí ogun lé o. Ayangalu dàbí ogun òde. Ó dúró sàkátà sígídí.